elétè ọmọ. Ó pọ̀ nínú àwọn ọmọ tó wà ń ta tí à ń bí sáyé báyìí. Tí Yorùbá mi ò bá yé yín, ó da ẹlẹ́gbẹ́ ọmọ. Oríṣiríṣi ète ni wọ́n máa ń ní. Èmi máa ń ṣe májẹ̀mú wípé gbogbo ìgbà tóun bá lóyún àkọ́kọ́ kóun fi rírọbí kẹ́wọ́ lọ. Èmi ṣàdéhùn pé gbogbo ìgbà tóun bá ní nǹkan ẹ̀yẹ lọ́nà ni kóun padà sáàárín àwọn ẹgbẹ́ òun. Ẹlẹ́gbẹ́ ọmọ pẹ̀lẹ́tẹ̀ wọ́n á rẹwà díẹ̀, tó bá tún yá wọ́n á tún burẹ́wà. Ọ̀pọ̀ nínú wọn mọ̀ pa àwọn lẹ́gbẹ́, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Látàrí ìgbìyànjú àwọn òbí wọn nígbà tí wọ́n wà ní kékeré ni wọn ò fi lè ní àǹfààní àti máa rí wọn ní gbogbo ìgbà. Ọ̀pọ̀ a máa rìn a máa gbóhùn ẹsẹ̀ lẹ́yìn rẹ̀, ọ̀pọ̀ a sì máa bá wọn pàdé ní ojú àlá, bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀ a máa rí wọn lójúkorojú. Kábíyèsí rẹ̀ Ọlọ́run, ìmọ̀ tíntín ní báyìí lọ́lọ́run fún ọmọ aráyé. Èyí tó o bá mọ̀ ló mọ̀, èyí tó o bá mọ̀ má sọ pé kò ṣẹlẹ̀ àbí má sọ pé ò wáyé. Ojújojú lọ, bẹ́ẹ̀ ni èèyàn ju èèyàn lọ. Ọlọ́run ọba mi ò ṣe ní dọ́gbadọ́gba. Gbogbo ìmọ̀ kọ́ náà ń kọ́ wa nílé ìwé, bẹ́ẹ̀ ni gbogbo ìmọ̀ kọ́ là ń kọ́ nílé kéwú. Ìmọ̀ tí ń bẹ fún Ọlọ́run ọba mi ó dà gẹ́gẹ́ bíi pé ká kí abẹ́rẹ́ sínú omi òkun. Ẹ̀yin náà mọ̀, a drop of water tó bá kán lórí abẹ́rẹ́ yẹn, bẹ́ẹ̀ ni iye ìmọ̀ tọ́lọ́run ọba mi fi sáyé. Èyí tó kù ó ń bẹ lọ́dọ̀ ẹ̀ lọ́hùn-ún. Tabarakallahu jalla jalaluka. Mo gbà á ládùúà, ète ẹgbẹ́kẹ́gbẹ́, ète ẹ̀mí òkùnkùn kò ní kò lé mi àtàwọn olólùfẹ́ mi lórí àti gbogbo ọmọ àti ẹbí wa. Wala Kunfayakun. Bá mi share fídíò yìí, Masha Allah, la quwwata illa billah al-aliyyil azim.